béèrè ṣé ẹ ti gbà pé Jésù padà bọ̀. alàgbà mi ò gbàgbọ́ pé Jésù lè padà wá because ẹni tó ti kú wá 4,000 years ago kó tó bí mi ni wọ́n ti sọ wípé Jésù ń padà bọ̀. Mọ́mísí mi sọ fún mi gan wípé kó tó bí àwọn láti ní pé Jésù ń padà bọ̀ kò tí ì dé láti gbà ẹ̀. Kò possible. ṣé ẹ ti gbà pé Jésù padà bọ̀. Jésù padà ẹ̀wọ̀n yẹn sítórì tó ti pẹ́ ni wọ́n ti máa sọ ó ti pẹ́ tó sì máa ń sọ Jésù lè padà wá. ṣé ẹ gbà pé Jésù padà bọ̀ lẹ́ẹ̀kejì. Bàbá ẹ gbàgbé yẹn Jésù padà bọ̀ látọdún wo Jésù ti lọ kò lè padà wá. mọ́mì jẹ́ tí ẹ mọ̀ pé Jésù ń padà bọ̀. padà bọ̀ látọdún ta ti ń gbọ́ pé Jésù ń padà bọ̀ àjẹrí kókó èmi ò nígbàgbọ́ náà mọ́. والليل إذا يغشى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى إن سعيكم لشتى